A kú dédé àkókò yìí o, gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi. Orúkọ mi ò yípadà, èmi ọmọ yín náà ni o, Ọlálékan Hafiz. Orí ètò yín ètò wa èyí tí mo pè ní àwárí ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, àwárí ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá mi tòní níbo ló dálé lórí? Ó dálé lórí gbogbo àwọn ẹyẹ tẹ́lẹ̀dùmarè fi jíǹkí wa ní ilẹ̀ Yorùbá, tí wọ́n sì ní orúkọ kan tàbí èkejì tá à ń pè wọ́n. Láti ara àwárí ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá yìí tí mò ń ṣe àfihàn àwọn ẹyẹ, tí mo bá ti dárúkọ wọn, bẹ́ẹ̀ ni mò ń ṣe àfihàn àwòrán àwọn ẹyẹ yìí. Toró ṣeéṣe kó jẹ́ wípé ọ̀pọ̀ nínú wa ń gbọ́ orúkọ àwọn ẹyẹ yìí ni a mọ̀ wọ́n gangan sójú. Òmíì sì mọ̀ wọ́n bọ̀ kò mọ orúkọ wọn. Èyí ló wá fà á tí èmi fi ṣe àkójọ àwọn ẹyẹ yìí díẹ̀ láti ṣe àfihàn wọn. Èyí tá a mọ̀ tó pọ̀ nínú àwọn ẹyẹ yìí lèyí tí ń bá wa gbélé. Bẹ́ẹ̀ ni, àwọn ẹyẹ kan wà tó jẹ́ pé inú igbó ni àwọn wà, ṣùgbọ́n orúkọ wọn jẹ́ ìkìlọ̀ wà. Ó jẹ́ ìwúlò fún ọmọ Yorùbá nítorí wípé àìmọye wa ọ̀pọ̀ àfi bàbá kúrọ́ ló kù. Agbe tí ń gbére ròkun má gbére lọ mọ́ọ̀dọ̀ mi ni ó gbé wá. Àlùkò tí ń gbére rọ̀sà má gbére rọ̀sà mọ́ọ̀dọ̀ mi ni kó má gbé bọ̀. Ǹjẹ́ ìwọ mọ ẹyẹ agbe ọ̀hún? Ǹjẹ́ ọmọ ẹyẹ àlùkò? Ìdí àti ìtumọ̀ rèé tí a fi ṣe àkójọpọ̀ àwọn ẹyẹ yìí láti fi àwòrán wọn hàn wá bí a bá ṣe ń dárúkọ wọn. Ìpele alákọ̀ọ́kọ́ ni eléyìí, èyí tí a ó kọ́kọ́ dá orúkọ wọn lọ tá a sì ṣe àfihàn wọn. Tó bá di ìpele ẹlẹ́ẹ̀kejì, a sọ bí Yorùbá ṣe máa ń fi wọ́n ṣe ìkìlọ̀ wà fún ọmọ ènìyàn. Tó bá di ìpele ẹlẹ́ẹ̀kẹta, a sọ bí Yorùbá ṣe máa ń lò wọ́n láti tún ayé ọmọnìyàn ṣe. Tó bá wá di ìpele ẹlẹ́ẹ̀kẹrin, a sọ sísìn àwọn ẹyẹ yìí bí wọ́n ṣe dá sí. Ẹni tó bá ń sìn wọ́n ní tí ó máa rí nípa wọn. Ní àkọ́kọ́ bẹ̀rẹ̀, màá dárúkọ ẹyẹ ẹ̀gà. Bẹ́ẹ̀ ni, ẹ̀gà ni ẹ̀ ń rí àwòrán rẹ̀ hun. Mo ti sọ fún yín pé ní àkọ́kọ́ yìí àfihàn wọn ni wọ́n ṣe. Tó bá di ìpele kejì ni wọ́n sọ bí Yorùbá ṣe ń fi wọ́n kìlọ̀ wà tàbí fi wọ́n pa òwe. Tó bá di ìpele ẹlẹ́ẹ̀kẹta, wọ́n sọ bí Yorùbá ṣe máa ń lò wọ́n fún ọmọnìyàn, bóyá látara sísìn ni àbí látara fi ṣe nǹkan. Tó bá di ìpele ẹlẹ́ẹ̀kẹrin ni màá sọ iṣẹ́ tí Yorùbá máa ń sábà fi ẹyọ kọ̀ọ̀kan ṣe. Ẹ̀gà ilẹ̀ ẹyẹ tí ẹ̀ ń wò. Láti ara ẹ̀gà, ẹyẹ àti òro tún ni eléyùn. Tí ìwọ náà bá ti rí àwòrán yìí, tó bá rí àti òro lọ́jà, ó ti mọ̀ pé ẹyẹ tán ń pè bẹ́ẹ̀ ni. Àlùkò leléyìí, ẹyẹ àlùkò leléyìí, àwòrán rẹ̀ ni ẹ̀ ti ń rí lọ́hùn. Òwìwí ni Yorùbá ń pe ẹyẹ tẹ́ rí yìí. Ẹyẹ òwìwí ni eléyìí. Tí ìwọ náà bá ti rí, ó ti mọ̀ pé òwìwí ni, nítorí wípé láti ara tí fi omi la kọ́tẹ̀ wọ́n ti ṣe àfihàn wọn. Àkókò ẹyẹ tí máa ń fi ẹnu lu igi òun ní o. Tẹ́ bá ń gbọ́ ẹyẹ àkókò fẹnu lu igi, ẹyẹ tí Yorùbá ń pè bẹ́ẹ̀ ni. Odídẹrẹ́, ẹyẹ tí Yorùbá ń pè ní odídẹrẹ́ lẹ̀ ń wò yìí o. Ẹyẹ odídẹrẹ́ nù. Ẹyẹ àparò, ẹyẹ àparò rèé tí Yorùbá máa ń sọ wípé nínú ẹyẹ tó gbọ́n làparò wà, ẹyẹ àparò ní. Ìbáaka, ẹyẹ ìbáaka rèé o. Bí mo ṣe ń dárúkọ wọn yẹn, yìí ló ti máa rántí òwe kan tàbí kejì tí Yorùbá máa ń fi àwọn orúkọ ẹyẹ wọ̀nyí pa. Ìbáaka ni ẹ̀ ń wò yẹn. Ẹyẹ àdán leléyìí o. Ẹyẹ àdán, àdánù, ẹyẹ tí Yorùbá ń pè ní àdánù. Ọ̀rọ̀ dẹ̀dẹ̀ bí àdánù. Igún, ìgúnnugún, ẹyẹ tí Yorùbá ń pè ní ẹyẹ igún rèé o. Ẹyẹ ìgúnnugún. Bẹ́ẹ̀ ni, òwe tí Yorùbá máa fi ń pa á sọ gbogbo rẹ̀ tó bá di ìpele ẹlẹ́ẹ̀kejì. Ẹyẹ ìgúnnugún lẹ̀ ń wò. Ẹyẹ ẹtù tàbí awó. Bẹ́ẹ̀ ni, bí Yorùbá ṣe máa fi ń pòwe, gbogbo wa náà la mọ̀, ṣùgbọ́n tó bá di ìpele kejì, á fi orúkọ wọn pe òwe. Ẹyẹ ẹtù ni ẹ̀ ń wò. Agbe, ẹyẹ agbe rèé o. Agbe, ẹyẹ agbe ni ẹ̀ ń wò. Bí Yorùbá ṣe máa fi ń pa òwe àti lílò rẹ̀, gbogbo ẹ̀ ni á padà ṣe àlàyé. Ẹyẹ agbe nù. Alápàǹdẹ̀dẹ̀, ẹyẹ ni o. Alápàǹdẹ̀dẹ̀, ẹyẹ ni o.
ẹyẹ alápàǹdẹ̀dẹ̀ lẹ́ ń wò ó. Bí Yorùbá ṣe fi ń sọ̀rọ̀, ìkìlọ̀ wà àti ìpa òwe àti tí Yorùbá fi ń ṣe, gbogbo ẹ̀ ni ẹ bá pàdé ẹyẹ alápàǹdẹ̀dẹ̀ nìyẹn o. Àdàbà, ẹyẹ àdàbà, kódà Yorùbá tún máa fi kọrin. Tí Yorùbá bá fi kìlọ̀ wà tán, tí a tún fi pòwe, Yorùbá tún máa fi ẹyẹ àdàbà kọrin. Àti tí Yorùbá tún máa fi ṣe tí máa jẹ́ ìwúlò ọmọnìyàn, ẹ bá pàdé ní orí ìkànnì yìí. Àkàlàmàgbò, àkànnàmàgbò, àkànnàmàgbò, ẹyẹ kan ni o. Àkànnàmàgbò ẹyẹ ni, àkàlàmàgbò iṣu ni. Àkànnàmàgbò, so àkàlàmàgbò ẹyẹ ni, àkànnàmàgbò ní iṣu, àkàlàmàgbò ẹyẹ ni. So bí Yorùbá ti máa fi ń sọ̀rọ̀ àti pòwe, ẹ bá pàdé ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kánnàkánnà ẹyẹ ní í ṣe, kánnàkánnà ẹyẹ ní í ṣe. Bí Yorùbá ṣe fi kìlọ̀ wà àti bí Yorùbá ṣe fi pòwe, ẹ bá pàdé. Àti tí Yorùbá máa ń lò fún láti jẹ́ ìwúlò ọmọnìyàn, ẹ bá pàdé. Ẹyẹlé, ẹyẹlé, ẹyẹlé. Bẹ́ẹ̀ ni, bí Yorùbá ti fi sọ̀rọ̀ àti bí wọ́n ti fi pòwe, ẹ bá pàdé. Àti tí wọ́n fi ṣe, ẹ bá pàdé. Ẹ jẹ́ kí n sẹ́mi mu báyìí lórí èyí tí mo pè ní ìwúlò ẹyẹ àti ìfọ̀rọ̀pòwe ẹyẹ àti ìfọ̀rọ̀kìlọ̀ ìwà orúkọ ẹyẹ àti ìfi ẹyẹ ṣe ìwúlò fún ọmọ Yorùbá.